fẹ adenike anise fẹ kaabo sori eto mi teni e wo e wa nkan fidile e fidile nkan e ma ba mi kalo lori eto ti toni Tani aburo si egbon se lo pe iwa ka o pe ewo e ma si lo e wa nkan fidile ke fidile nkan ke ma ba mi ka lori eto toni toni mo fe soro nipa apa keji video ti mo se ni ana ti mo soro nipa arabirin kan ti ohun ati oko re ti won ti yawo kokko lo si ilu okere ti yawo wa se kini fun se fisa fun oko ko ma bo pe iya oko mi iwo na wa jeru aye ti mo nje ti oko to gbone buru to ni igba se gba awo sawo to salole oni mo fe yanana loni e wo e ma ba mi ka lo lori eto ti toni ti o je pe arakunrin yi to lole e ma gbagbe wi pe arabirin na so pe nigbati oko wa nbi ohun ati re ni won jo nkole obirin yi lo kokko ra le tori pe obirin yi ni lo kokko wa si ilu na ohun lo ra le igba to ko de lo di pe ti iyawo ba ja bloku oko na ja yanri ti iyawo ba ja bloku oko a ja yanri se ma pe won jo nkole yi ni ki lo n to sele gangan ewo e kaabo pada ki lo n to sele leyin igba ti oko dele to di pe won ati yawo ti jo kole sugbon ile yi o ja si pe won ti ibole ilasere won ti fi panu si lori won ti e ti gbe doke oku kankan ti oko ti so pe ohun lole o ohun lole o oko sa dele nigba ti oko dele tan iyawo yi o tu te si waju nitori pe akanti kan lo atoko nlo emi o riru fe eleyi ri o akanti kan kan na nlo ibi kan na nkowo si o ti gba to wa nibi ati gba ti o je pe oko ti lole iyawo tun send gbogbo owo osu re a tu ko fun oko a tu se igba to di pe won gbele doke iyawo ni wo baale mi je ka si dawo re duro nigba to je pe eyin ti lole agbara ti temi nikan oni le gbe mo iyawo ba dawo ile duro sugbon ko dawo ati mo send owo osu re si oko ko da duro lo ba send owo osu yi lo ba send re si oko lore kore eyin temi ki le ro po sele gangan kayefi nla o emo City Train TV Girls Pop. Ohun ti o sele ni pe
ìyàwó báyìí, ìyàwó ti wá parí àtọwọ́bọ̀ tí ó ṣe pẹ̀lú àwọn akátá pé ọdún méjì ni màá lò. Ìyàwó báyìí, ó ti ń gbìyànjú àti lọlé, ṣùgbọ́n kí lohun tó ṣẹ́yọ gangangan? Ẹ wò ó, àrọ̀jọ́mùsọ lókùn, ọjọ́ ti ń rebi àná, mi bọ́rùn ló ń rebi àti wọ̀yí títí di ọ̀la. Tátúmọ̀ pàdé lórí ètò yìí, ètò mi, ó máa ní part 3, ó máa ní part 3 because part 3 yẹn máa fẹ́ yànnàná gbogbo ẹ̀, so ó máa ní part 3. Ẹ dákun, ẹ má bínú sí mi, ó máa ní part 3 lórí ètò yín, ètò mi, ètò gbogbo wa. Ẹ ṣé púpọ̀ púpọ̀, ó dìgbà.